Alo ya dukete Ije wupe ya dikeke Anyo ya dede diyo Ibekine yo kutame yo mese o No jiga e ya piuzokwe O arumu ya e anomye no ya miwese No jiga e ya dwekino makeke O arumu ya e anomye no ya miwese Ana jogatinya, epi mana kwe na,
Abi pe mi ko ni ma jaji eyan na pe fun eju wa mi
Kodo kwa kona mo po me tam yo me se gosko ke numa kon. Eke ne o na la yon we were. E wanu po ma kon we lare. Kunde a je na mure. E deri a ya e se se o. Pani wo uwa o iyo ki wo ya o.
nulu kutwa ime o eh oya e mo ba ma eh ima e mi o eh e pa ti we na fe go ba ma ima e mi o eh amana ki de bo ti e kana da na fe go ba ma ima e mi o eh ima e ya pa ni ya ku no be to ima e mi o eh aba ga e mi o ma ya ti e go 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 no ima e mi o eh Baba, tu gato, ok. Uyokwe omo ya
mi ana si koko ju mama ko me e ya ga ti o le ni jesu ogwa ma ja bi o ye no pe mi no pe na we no re mi no ga do kwa agwa o bi o pe selege papa mi o papa mi enja o a je ni bi o we ja we so gwa ma ja ku me ni mi e ke na ri e we jo pe mi ogwa ma ja ja yi ni a ogwa ma ja na ya ti e ni bi o e le eni bi o e je yi o ja fe no ku e ọjà fẹ́nà gbé mi yẹn kí kú ẹ ẹ wù ọgbà máa ti àná àṣẹ yìí mú ẹ ọ̀nà àgì tí wọ́n sọ dáwí wọn lọ́gà tó. Kùsà nírà lọ́wọ́ kùsà náà ṣe ní ẹgbẹ́ rẹ̀. Agbogbo bàbá ẹtì náà wé kékeré lẹ́jọ́ máa wá lágbódá ọ̀nà kiri kí ó wà mẹ́. Lọ́bí rí bí ó wà mẹ́ o. Àwọn ọkọ bàbá ẹ jẹ́ pẹ́ ti bẹ́ẹ̀lì ọdí mẹ́ o. Agbogbo bàbá ọpẹ ẹnà bẹbí tán ọmọ ẹsọ mẹwọ mẹ ìhàṣẹ níbi ọmẹ ọpẹ ẹwọ bàbá ọpẹ ẹnà bẹbí tán ọmọ ẹsọ mẹwọ mẹ ìhàṣẹ níbi ọmẹ níbi ọmẹ dẹgẹdẹ mi máa jẹ ti gbogbo ayẹ tó ìgbà tí gbogbo ayírí ẹlá mẹjọ dẹgẹdẹ mi máa jẹ ti gbogbo ayẹ tó ìgbà tí gbogbo ayírí ẹlá mẹjọ. Odo igbo n'oge ewu igbo mẹ n'oge ewu mẹbẹ nu osikpo oka nami osikpo amẹ ero osikpo gi fi ya osikpo n'abo ewo wa ẹyọ n'aya mọmọ igbo igbo akpoya n'orefe amẹ kisẹ ti kpoya n'orefe okpo pe. Igbo akpoya n'orefe ye amẹ kisẹ ti kpoya n'orefe okpo pe. Abẹ́bà ó igbo n'obìye ogúgbọ̀ ogie ogúgbọ̀ gbé n'oge ẹ̀gbọ́n bẹ jẹ n'olówó o. Unyatani unamolọgbẹ uwe ni bí ọmọ ẹsẹ rí ọ unakpidozo unakpẹyìnyẹgbẹ ìwúna lọgbẹ gbọgbàrọ nira mẹ máa wúna ẹrọ mẹ ṣe wẹ sókíà ẹrọ mẹ náà sùn ẹbẹ kìnnà bí o. Ọbí lè mú jẹjẹ jọ́sán ọbí bú kókò wà kúwe bẹ́ẹ̀ náà ìwúna lọgbẹ gbèsè ìhó máa rí o. Igbo mẹ n'oge igbo mẹ n'oge ẹwù mẹbẹ nuwe níbi ọmẹ ìwúna n'ọgbẹ gbọgbàrọ níje mẹ máa wúna ìje mẹ sẹ mú gbóyì kúwe ọ̀nà rẹ mi ga jẹ tó ìje mẹ kì í sẹ tó ìje mẹ náà sùn kì í na tó ọ̀gá mọ ẹwẹ kí ó gbẹ̀nẹ̀ ọ̀gí mú ká jẹ́ kí ó ga o. Ọ̀gbẹ́ kì í sẹ́ àgbẹ̀ náà mi kì í yẹn jẹ́lú fún ìnáwó sábẹ̀ ìyá. Èso àmì yé mẹ̀rẹ́ kí ìyá àti àgáwòsà. Mẹ̀nú ọ̀rí àgèké jésù ọ̀yà pítá kẹ́ ó sáyà á. Àkùsẹ̀ sọ ayé. Àkùsẹ̀ sọ ayé. Ẹ̀rí ìgbọ̀wẹ̀ lókè. Ìgbọ̀wẹ̀ lókè. Ẹ̀wù mẹ́bẹ̀ nu wé níbi ọ̀mẹ́. Òsà lérà láwọ̀. Ìgbà tí wọ́n ń bá wọn ṣe é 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 ṣe
Yeah,
ori mo ojojo ifo me ni gwe ne na kara kwa e ko ya na balo obodo ki ana ti obo gan opo wo gan le gede gasi a ti oja ke bo sono a ti e mi afua a ti e kwa ro a ti e mi afua we wa we mi ojo wa me ni pe mi ke na na me o gugwa we mi ojo wa me ni pe mi ke na na me o iyo de gbe na iyo de gbe
Eimi, Eimi teke na gajo. Arena da rádio, uau.
Edo wa ga bi omo o, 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 Ed
Ise
amedede tu meti gomi gomi sa uje mo ki o gedede tu iba iye dede ti nga ye be gba agbe agba kan no pe ma ise mi ese ye mo mo ma ga gbe mi je me amedede tu meti gomi gomi sa uje mo ki o gedede tu iba iye dede ti nga ye be gba agbe Papa, oh,
Igo,